mi ò wọ̀ kọ́kọ́ lé o. Olúwatóyìn, Olúwatóyìn, Olúwatóyìn o. Máa dání gòjògòjò, Àbẹ̀ní o. Ṣé bẹ́ẹ̀ nílé ní àgbòrò òde? Olúwatóyìn o. Ọmọ Osun Tóyìn, Àbẹ̀ní o. Orí pé mo dé sí Ọlọ́run ọdún ẹ lóde. Àpọ́nbẹ́pọ̀ rẹ o. Àdìmọ́ ọmọ lọ́dún o. Ọdún ẹ lóde tá a wá bá o. Oṣù nífọdún èyí dágbére sáyé. Ó nífọdún èyí pìtàn yìí bí lágbára Ọlọ́run. Màá mọyè ẹnikẹ́ o. Mama tèmi Tọ́pẹ́, mama mohun mi, mama Godwin, mama Jọmí lójú o, mama Olúwa ṣì ń dára, Olúwatóyìn o. Ọmọ lọ́dún o, ọkọ̀ àdún òkú yẹ̀dùn, àṣeyí ṣàmọ́dún ọdún yìí, ọdún dùnú, ọdún rẹ̀ ló sì mọ̀ báwọn ṣe lágbára Ọlọ́run ọba, Àbẹ̀ní o. Aya Matthew, aya ìdílé Matthew, òkú ọdún o. Aya wọn nílé Àrìnbádé o, máa gbọ́ dídùn ẹnu mi. Ṣèbọ́ rí pé mo wà lọ́dọ̀ rẹ̀ Olúwatóyìn, wọn mọ̀ déédéé wá. Àwọn èèyàn tó mọ rírì rẹ̀, tó mọ rírì ẹni rí àwọn lọ́rọ̀ mi wá bí. Ọlá ìtọ́ Akínwádé ní mọ́ kí o. Alága Ìrémídé Olúwa, ó ní mọ́ kí ó ní gbèjìgbẹ́jọ àti ọkọ rẹ̀ olówó rírì Akànní Matthew. Wọ́n ní ìwà mọ́ ọ̀kì nínú rẹ̀, wọ́n ní mọ́ ọ̀kà láyé rẹ̀, wọ́n ní mọ́ ọ̀kà dùn bá ní àdùn bá. Wọ́n ní sórí Olúwatóyìn torí yẹn, wọ́n ló nínú rẹ̀ ni. Aláyé rẹ̀ ni àdùnwó bá rìn, àdùnwó bá dùn, wọ́n ló ní wọ́n ṣe. Olúwatóyìn o. Àbẹ̀ní owó, Àbẹ̀ní ọlá, Àbẹ̀ní yìí, Àbẹ̀ní tábù kò nìkan, tábù kò nìkan, tábù kò nìkan láíláíláíláíláíláí o. Àbẹ̀ní o. Àdìmọ́ máa gbọ́ dídùn ẹnu mi. Wọ́n wá tún ní mo bá wọnúlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àbẹ̀ní o, ṣé mo wọnúlẹ̀ àwọn bàbá rẹ̀ lọ sí kò séwu rárá? Ìwọ sáré ilé o. Ìwọ ọmọ lọ́dọ̀ wọ̀ bà. Tẹ́rígbọ́ ọ̀la ni ọ̀ máa tẹ́rí kí tó mẹ́ẹ̀ẹ́rẹ́. Ìwọ ìwọ ìwọ, ìwọ ìwọ ìwọ, ìwọ ìwọ ìwọ. Ìwọ tí ó dìdẹrẹ pé, tí ó dìdẹrẹ pé tẹnu rẹ̀ ẹ kákó rogodo bí agogo. Ìwọ tí ó dìdẹrẹ pé, tí ó dìdẹrẹ ò lè pé tán lé bàbá tó bí ọlọ́mọ. Àbẹ̀ní o. Èròjẹ ní Àbẹ̀ní ọmọ lọ́la ti sá kẹ́kẹ́. Àbẹ̀ní ọmọ lọ́la, ọmọ lọ́la, ọmọ lọ́la ti bàbá jà. Àbẹ̀dì sì sẹ́nu abẹ́jẹ́jẹ́ jọmọ lọ́la ti fẹ̀yẹ̀wẹ̀. Nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni èrè wọ́n ní yá o. Ìwọ́n bẹ́ẹ̀ gbàdọ́dọ̀ ọba kẹ́ ẹ dúró. Ojú oró, wọn ò jẹ́ kẹsẹ̀ mi ó tó mi nílé yín. Ìwọ̀kẹ́rẹ́, wọn ò jẹ́ kómi ọba ó tòrò. Omi ọba ìbá tòrò. Kí láàbàrí mú bọ̀ bá? Kí láàbàrí mú bọ̀ Ọ̀ṣun? Màrí mú bá jagun nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Àbẹ̀ní o. Àbẹ̀ní o. Bí bá tún kì í, ọ máa kì í ọ. Àbẹ̀ní ọmọ olówó dúró máa jí fẹ́ pèsè rẹ o. Ọmọ ají fẹ́ pèsè rẹ o. Ọmọ ají fẹ́ pèsè rẹ o. Ará òun kì í rọrọ. Àwí mẹ́nu kúrò ní
alára òwú ọmọ amọ́lẹ́sẹ̀ bí alárí ìpọ̀ amọ́lẹ́sẹ̀ ọmọ ṣubúṣubú ṣubúṣubú láàlú lọ́wọ́ dùn ọmọ bá yéye nínú ilé àwọn bàbá rẹ ní owó dùrú ọmọ ajíbọ́sìn ọmọ ajífẹ́ pèsèrè tí bá tún wá kì ọmọ ákì ọ̀rọ̀ ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ ṣá o. ládẹ́kọ̀ọ́jọ́ ṣẹ̀ǹgẹ̀ ṣẹ́ má pọn mi dà sínú mi wo lówó èbó nílé ó ṣẹ̀ǹgẹ̀ ṣá o. yèyé mi alágbó lódò ọlọ́mọ yọyọ ó ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ o. ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ àbímọ má dáná lé bí n bá tún kì í yọ má kàyùn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni àbẹ̀ní okú ọdún okú yẹdún àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ọdún rẹ ló sì mọ báwọn ṣe lágbára ọlọ́run ọba ó yá ìjà ṣe báyìí omi ò lápá omi gbẹgbẹ. Omi ò lẹ́sẹ̀, omi gbẹ̀yàn lọ, ìdààmú ayé wa o, omi gbé lọ. Omi ò lápá, omi gbé lọ. Omi ò lẹ́sẹ̀, omi gbẹ̀yàn lọ, ìdààmú ayé rẹ̀ o. Omi gbé lọ. Ìbàjẹ́ ayé rẹ̀ o. Omi gbé lọ. Ìdààmú ayé rẹ̀ o. Omi gbé lọ. Ìbàjẹ́ ayé rẹ̀ o. Omi gbé lọ. Ìṣòro ayé rẹ̀ o. Omi gbé lọ.